ètò Yorùbá Stars. Lónìí a máa kọ́ yín ní orúkọ àwọn ọjọ́ ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Ṣó ti yá? Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ó yẹ ká kọ́ yín. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ọjọ́ Ajé. Òní ni ọjọ́ Ajé. Kẹ́ ẹ mọ́ múra láti lọ sí ilé ìwé. Ọjọ́ Ajé. Ọjọ́ Ajé. Ọjọ́ Ìṣẹ́gun. Òní ni ọjọ́ Ìṣẹ́gun. Tí kẹ́ ẹ mọ́ bá dé láti ilé ìwé, a lọ sí ilé ìkàwé. Ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́rú. Òní ni ọjọ́rú. Tí kẹ́ ẹ mọ́ bá dé láti ilé ìwé, a lọ kọ́ ijó ballerina. Ọjọ́rú. Ọjọ́rú. Ọjọ́bọ̀. Òní ni ọjọ́bọ̀. Kẹ́ ẹ mọ́ máa ń lọ sí etí odò pẹ̀lú ìyá rẹ̀ àtàbúrò rẹ̀ láti lọ fún pẹ́pẹ́yẹ ní oúnjẹ. Ọjọ́bọ̀. Ọjọ́ Ẹtì. Òní ni ọjọ́ Ẹtì. Kẹ́ ẹ mọ́ máa lọ ń kọ́ àwọn irinṣẹ́ orin.
Ọjọ́ Ẹtì. Ọjọ́ Ẹtì. And then the bow will always be here. Ọjọ́ Àbámẹ́ta. Òní ni ọjọ́ àbámẹ́ta, kò sí iléèwé ní òpin ọ̀sẹ̀. Torí náà, Kẹ́mọ́ máa ń lọ ṣeré pẹ̀lú àbúrò rẹ̀ ní ibi ìṣeré. Ọjọ́ Àbámẹ́ta. Ọjọ́ Àìkú. Òní ni ọjọ́ àìkú, Kẹ́mọ́ máa lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré. Ọjọ́ Àìkú. Ọjọ́ Àìkú. Ọjọ́ Àìkú. Lónìí, a kọ́ nípa àwọn ọjọ́ ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Ṣé ti mọ̀? Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ràn sóbì yín lẹ́nu o. Kẹ́dẹ̀ rántí wípé ní orí ètò Yorùbá Stars lẹ ti kọ́ èdè Yorùbá yìí. Ó dàbọ̀.